الحمد لله رب العالمين ثم الصلاة والسلام على رسول الله جماعة مسلمين لكوري أتلبيري السلام عليكم ورحمة الله وبركاته ayamayami ìlú Àjàṣẹ́ ò ní bàjẹ́. Àjàṣẹ́ sì ti ń bàjẹ́ lọ, Ọlọ́run bá wa tún Àjàṣẹ́ ṣe ni. Ìlú Aṣúpọ̀ ò ní bàjẹ́, ìlú Kútọ̀nù ò ní bàjẹ́, ìlú Àjàrà ò ní bàjẹ́, ìlú Kówàwọ̀ ò ní bàjẹ́. Kí ló mú wa tí a fi ń sọ bẹ́ẹ̀? Nítorí nǹkan ti ṣe pípọ̀ nú àwọn olówó wa. Àwọn olówó wa Ọlọ́run kó dó tì wọ́n. Àwọn ọ̀dọ́ táwa ń dìde bọ̀ díẹ̀díẹ̀ náà Ọlọ́run kó kọlá tì wá. Àmọ́ pípọ̀ náà olówó àná wọ́n ti ṣe àwọn àṣemáṣe kan tó ṣe wípé ìsìlámù ò faramọ́, tí wọ́n ń padà wá kó bá wọn lọ́jọ́ tẹ́ní. Àwọn ọ̀dọ́ ẹja fura, ẹ má já ṣe nǹkan náà. Ẹ dákun ọmọ ìyá mi nínú ìsìlámù, ẹ dákun ẹjẹ́ àtẹ́tí ká gbọ́rọ̀ Ọlọ́run ọba. Kí ni ta fẹ́ bára wa sọ gangan? Òun náà ni owó èlé, ká jèrè àjẹjù, ká lọ gba owó ní padme, ká lọ yáwó ní bank ká fi máa ṣe business. Islam kò faramọ́. Islam ò gbà wá láyè ká máa ṣe bẹ́ẹ̀, nítorí owó èlé ni Ọlọ́run sì ti sọ̀rọ̀ nípa rẹ̀. Tó bá rí ọmọ ìyá mi já lọ́nà Al-Qur'an nínú Suratul Baqarah àyá 278. Ọlọ́run jẹ́ kó yá pé a'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu taqullaha وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون. أما يأمن الإسلام Ọlọ́run ní òun pa àwa mùmínì, àwọn olùgbàgbọ́ òdodo ní yā ayyuhalladhīna āmanū. Òun pe àwọn olùgbàgbọ́ òdodo taqullāha, ẹ bẹ̀rù èmi Ọlọ́run. Taqullāha, ẹ páyà èmi Ọlọ́run, ẹ pa òfin èmi Ọlọ́run ọba mọ́. وَذَرُوا مَا بَقِيَ مِنَ الرِّبَا إِن كُنتُم مُّؤْمِنِينَ. وَذَرُوا مَا بَقِيَ, ẹ gbéjù sílẹ̀, ẹ fi sílẹ̀ o. وَذَرُوا, ẹ fi sílẹ̀, ẹ gbéjù sílẹ̀ o. Kí ni Ọlọ́run sọ ká gbéjù sílẹ̀? مَا بَقِيَ مِنَ الرِّبَا, gbogbo ohun tó ti jẹ́ èyí tó ṣẹ́kù nínú owó èlé, gbogbo ọjà tó ṣe wípé a ti ń ta lọ́jọ́ ọ̀wọ́n lápọ̀jù, ní tí ń wọnú rìbá lọ. Gbogbo owó tá ń lọ gbà, tá ń gbé èlé sérí ẹ̀ fún wa, rìbá ni. Gbogbo ìwọ tó ṣe wípé èésù ló máa dá, tó máa yáwó fún wọn yàn tó máa ń gba owó lérí ẹ̀, rìbá ni. Ọlọ́run ní kò dáa ká gbé kalẹ̀. In kuntum mu'minin, tá bá ń jẹ́ nìkan tó ṣe wípé mùmìnì ni wá, tá gbọ́ Ọlọ́run bá gbọ́ ní òdodo. Ọlọ́run wá ní fa in lam taf'alū fa'zanū biharbin minallahi wa rasulihi. Ọlọ́run ní ẹ̀wá rí o, ẹni tó wá ṣe wípé òun tiẹ̀ lam taf'alū, ó kàn tiẹ̀ òun pé òun ò ní gbéjù sílẹ̀, òun ò ní gbé ìbájú sílẹ̀, àfi kóun máa gba owó èlé, àfi kóun máa jẹ owó èlé, àfi kóun máa jẹ èrè àjẹjù. Ọlọ́run ní ẹ sọ fún fa'zanū, ẹ fún nírò, fa'zanū, ẹ sọ fún sẹ́ biharbin minallahi wa rasulihi. Ǹjẹ́ kó máa palẹ̀ má dé ogun látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ọmọ ìyá mi, bọ́lọ́run bá gbógun tì ọ́, ta ló fẹ́ kó ọyọ nínú ẹ̀? Bọ́lọ́run bá gbógun tì ọ́ o, tóun fẹ́ fìyà jẹ ọ́, ta ló fẹ́ kó ọyọ nínú? Ọmọ ìyá mi, tọ́lọ́run bá ní ká tẹ̀lé o. Ọlọ́run wa ni tó bá rí bẹ́ẹ̀, wa in tubtum walakum ru'usu amwalikum la tazlimuna wala tuzlamun. Tẹ́ bá gbọ́ sáwọ́ Ọlọ́run ọba, tẹ́ ṣẹ́rí padà kó láti máa gba owó èlé, kó láti máa jèrè àjẹjù, àrẹ àjẹpá, kó láti mọ̀ lọ yáwó ní bank kẹfí máa ṣiṣẹ́ o, kó láti mọ̀ lọ gba owó ní padme kẹfí máa ṣiṣẹ́ o. Tí ẹ ti jìnnà sí gbogbo ohun tá máa sí ẹ̀tẹ̀rẹ̀ yẹn, àwọn Ọlọ́run ọba ṣetán láti ṣe kí ni àforíjì yìí. Tẹ́ bá wá tó bá tẹ padà kó ń bẹ́ o, ojú owó tẹ kó kalẹ̀, òun náà ni kẹ gbà padà. Ẹ má gbẹ èlé lọ́dọ̀ wọn kan, bẹ́ẹ̀ ni káwọn kan máa fún yín lélẹ̀ o. Wa in tubtum falakum ru'usu amwalikum la tazlimuna wala tuzlamun. A ò ní jàmbá yín
láti máa gbawó lọ́wọ́ yín ní èlé bákan náà ẹ̀yin náà sì ní jà báwọn mìíràn. Tó bá rí ọmọ ìyá mi kí la fẹ́ múlò nínú ọ̀rọ̀ tèmi? Ẹ dákun àwọn ọ̀dọ́ ẹ má jẹ́ á jìn sọ́fìn, ẹ má jẹ́ á kó sínú kòtò yẹn, nítorí owó rìbá Islam ò fara mọ́. Ká máa jẹ rìbá Islam ò gbà wá láàyè, àmọ́ gbogbo wa náà là ń jẹ lọ, gbogbo wa náà là ń ṣe kí ni à ń jẹ rìbá lọ. Àwọn kan ti dé lọ́jọ́ tèmi, wọ́n sọ fún ẹ wípé kò fi ibi iṣẹ́ ẹlẹ́ kó lọ ṣe entrepreneuria, ó fẹ́ ṣe entrepreneuria, ó wá di ẹni tó ṣe wípé kí ni ó lọ gba owó ní bank, ó ti bá ṣẹ́ débi kan, ó ti ní capital ara rẹ̀, ó ti bẹ̀rẹ̀ débi kan, ó ti débi kan nínú iṣẹ́, ó wá lọ yáwó. Báwo ló ṣe fẹ́ succeed gbà iṣẹ́ tó tẹ̀ tí bẹ̀rẹ̀? Ó lọ yáwó, òfin yá owó èlé, òfin ṣiṣẹ́. Báwo ló ṣe fẹ́ rí ọ̀nà lọ gbà? Ọlọ́run wá sọ wípé gbogbo ẹni bá ń yáwó rìbá tí ń gbáwó èlé kò ní ọ̀nà lọ. Ọlọ́run sọ fún wa nínú Suratu Al-Imran, ń sọ fún wa pé walillahi ma fi samawati wa ma fil ardi yaghfiru liman yasha'u wa yu'adhibu man yasha'u wallahu ghafurur rahim. Àti gbogbo ohun tó wà nínú sámà àti èyí tó wà nínú ilẹ̀, ọ̀dọ̀ àwa Ọlọ́run bala ní gbogbo ẹ̀ wo. A ó forí jẹni tó bá wù wá, a sì fi jẹni tó bá wù wá. Ìwọ tó bá túbá fọ́dọ̀ Ọlọ́run ọba, àgbà tútúbà rẹ. Ìwọ tó sì wá kọ̀ tó ṣe tí kúkú sáwọ́ Ọlọ́run ọba, a ó fìyà jẹ ọ́. Wá tẹ́tí gbọ́hun tọ́lọ́run ọba sọ, ó ní yá ayyuhalladhina amanu la ta'kulu riba adha'afan mudha'afata. Ó ní mo pè yín olùwàgbọ́ òdodo, la ta'kulu riba, ẹ má ṣe máa jẹ owó èlé o, ẹ má ṣe jẹ rìbá o, ẹ má ṣe máa jẹ rìbá lẹ́ni tí ń ṣe wípé ẹ fẹ́ jèrè ìlọ́po èrè, ẹ fẹ́ jèrè àjẹpá. Ẹ má ṣe máa jẹ rìbá lẹ́ni tó fẹ́ jèrè àjẹpá. Àwọn ìyá wa ń bẹ nínú wọn tó ṣe wípé ọlọ́jà ni wọ́n, èrè tí wọ́n jọ ti bọ̀ háyà ju èrè tó yẹ ká jẹ lọ. Rìbá ni. Ó gbàwó èlé, owó ara ẹ ló fi ń ṣiṣẹ́, àmọ́ ọjà tó ń tà, owó tó ń gbà lọ́dọ̀ wọn èèyàn, èrè tó ń jẹ lérí wọn ó ti pọ̀ jù. Rìbá ni. Àwọn ọ̀dọ́ ẹni ò ẹja fura. Marketing réseau, crypto money, bitcoins, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ níbẹ̀. A ṣàlàyé díẹ̀ fara wa, àmọ́ mò ń bọ̀. Ọlọ́run ní yá ayyuhalladhina amanu la ta'kulu riba adha'afan mudha'afata wattaqullaha la'allakum tuflihun. Ọlọ́run ní ẹni tó ṣe wípé ó fẹ́ jèrè, ó fẹ́ réussir, ó fẹ́ succeed, kó jìnnà sí rìbá o. Tó bá fẹ́ jèrè o, tó fẹ́ là nínú ayé bí, tó fẹ́ dolówó, tó fẹ́ dọlọ́lá, jìnnà sí rìbá ọmọ ìyá mi. Ọlọ́run ní ma yaf'alu Allahu bi'adhabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima. Kéde mi Ọlọ́run bá mi fìyà jẹ yín sí. Tẹ́ bá ń bẹ̀lẹ̀ ní tó ṣe wípé in shakartum, ẹ dúpẹ́ fẹ́ mi Ọlọ́run ọba, wa amantum, ẹ sì wá ń tẹ̀lé òfin èmi Ọlọ́run ọba, ẹgbẹ́ mi Ọlọ́run ọba gbọ́ ní òdodo. Àmọ́ lóòótọ́ à ń dúpẹ́ fọ́lọ́run, àmọ́ àgbọ́ Ọlọ́run ọba gbọ́. Ọlọ́run ṣoore tó bò háyà fún wa, àmọ́ àtẹ̀lé tọ́lọ́run ọba, nítorí gbogbo wa tàbá tí ń jẹ owó rìbá, à ń gbawó èlé, à ń gbawó bitcoins ni àbí ohun tó jọmọ́ bẹ́ẹ̀. Ẹ dákun ẹja fura, nítorí ọjọ́ èní ohun tó gbayé nìyẹn. Ọlọ́run ní wattaqun nara allati u'iddat lil kafirin. Ọlọ́run ní ẹ páyà iná ẹ̀mí Ọlọ́run ọba tó ṣe wípé òun la pèsè kalẹ̀ fún àwọn ẹni tí ò bá tẹ̀lé Ọlọ́run ọba, fún àwọn ẹni tó bá ṣe gèfèrí sáwọ́ Ọlọ́run ọba, á ti pèsè iná kalẹ̀ fún wa. Ọmọ ìyá mi, a ṣàlàyé nípa ọ̀rọ̀ tí ń lọ ní ọ̀dọ̀ àwọn ọ̀dọ́. À ń ṣe trading ni, à ń ṣe marketing réseau ni, à ń ṣe gbogbo ohun tí ń jọmọ́ bẹ́ẹ̀ ni. A padà débẹ̀ ẹja lọ́nà hadith anabiwa Muhammadu sallallahu alayhi wa sallam. An Jabir ibn Abdullah radiyallahu anhuma. Jabir ló gba ọ̀rọ̀ yìí wá, ọmọ Abdullah, ìyọ́nà ọlọ́ba kúmọ̀ ọlọ́ba méjì. Ó ní la'ana Rasulullah sallallahu alayhi wa sallam. Anabiwa Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run ọba kúmọ̀ ọlọ́ba, ó ṣẹ́bilé, ó ṣépè fún wọn. Ilá mojí, tani ànábì mojí o, akila riba, ẹni tó ṣe wípé ìmá jẹ rìbá, wa mukilahu, àtẹni tó ṣe wípé yín fúnyàn jẹ. Èyí jẹ́ tí ń pè wọ́n tó lọ gbá ó pọ̀lọ èlé, òun fúnyàn kan ní rìbá jẹ ni. Ẹni tó gbé fún ẹ, òun jẹ rìbá ni.
wàkàtìbáwò àtẹni tó ṣe wípé ilé iṣẹ́ tó gbọ́dọ̀ gba owó òun ò sèkìrìtẹ́ rẹ̀ ní tí ń kọ́ kalẹ̀ òun gan ànábì ṣébílẹ̀ wàṣẹ́ hìdáìrì àtẹni tó ṣe wípé àwọn tèwọ̀n méjèèjì nítorí tó bá fẹ́ gba rìbá tó fẹ́ gba owó èlé o àwọn kan ó padà jẹ́ tèwọ̀n ọlọ́run ànábì ṣébílẹ̀ wọn náà ìwọ́n ni wàkọ́ọ̀lù ànábì máa ń sọ wípé hum sàwá ìwú kan náà ni gbogbo wọn ìyà kan náà láti jẹ gbogbo wọn tó bá rí ọmọ ìyá mi já jìnnà sí rìbá ẹ ó dá mi lójú pé á bí ara wọn wípé ǹjẹ́ àfáà yóò mọ ohun tí ń sọ nípa crypto ẹ dákun ọ̀rọ̀ rìbá erí bẹ́ẹ̀ òun ni lórí ọjà títà òun ni ọjà táwa ń tà o ẹjẹ́ ń bí yín o ṣé gbogbo ọjà ni halal ọjà gbogbo kọ́ ni halal gbogbo ọjà kọ́ ni halal ẹni bá ń ta ọtí kìí ṣe halal ẹni ń tagbó kìí ṣe halal ọjà títà kìí ṣe haram àmọ́ lójú ohun tí a lè tà tí ó fi padà di halal ẹni ń ta ọtí ń tagbó ń ta gbogbo ohun tí Islam kọ̀ haram ni kìí ṣe halal bákan náà wọ ẹjẹ́ agbẹ́wà ìdí trading tá à ń ṣe ọmọ ìyá mi kí ló ń trade kí ni nǹkan tó ń trade èyàn ló yẹ kó kọ́kọ́ lọ wá ná owó rẹ̀ nù kí ló ń kó sí èyàn ló yẹ kó lọ wá ná gbogbo trading tó bá ṣe ó yẹ kí nǹkan mẹ́rin kó pé fún àkọ́kọ́ ń bẹ̀ ó yẹ kó mọ ohun tó ń kówó lé lórí bó o bá mọ ohun tó ń kówó lé lórí ọ̀rọ̀ ò sí bẹ̀ fún ọmọ ìyá mi èkejì ń bẹ̀ ó yẹ kí kọ̀ǹtrà kó wà nínú ohun tẹ́ bá ń ṣe kí bò bá sí kọ̀ǹtrà nínú ohun tẹ́ bá ṣe kò sọ̀rọ̀ ń bẹ̀ ẹ̀kẹta níbẹ̀ ó yẹ kó wà dàkọ́ pé tí èrè bá yọ ẹjọ́ pín èrè ẹ̀kẹrin níbẹ̀ ó yẹ kó wà dàkọ́ wípé tí pet bá dé ẹjọ́ pín pet ẹjá wọnú trading lọ níwọ̀n bá díẹ̀ abáni trading ìwọ tó ṣe wípé example société kan ni wọ́n ń ta àṣìyàn ó mọ iṣẹ́ tí wọ́n ń ṣe níbẹ̀ ó mọ̀ wípé ó dá o fanta ni wọ́n ń tà níbẹ̀ àbí gàrí ni wọ́n ń projú níbẹ̀ àbí àzínkàkú ni wọ́n ń projú níbẹ̀ wọ́n wá ta àṣìyàn ó wá ra àṣìyàn èèyàn yìí ṣe rìbá o halal ni ẹjọ́ dá oró pọ̀ ní àmọ́ o mọ̀ kankan ó kàn yí pé wọ́n ta coins kàyíbà lẹ́yìn pé wọ́n kàn ta ni wọ́n sọ pé crypto money báyìí ó jáde wọ́n tà o mọ ohun tó wà lábẹ́ owó tó fẹ́ kó kalẹ̀ o mọ ohun tó fẹ́ fi ṣe bí ìbọn náà fẹ́ fi rà ní bí ọtí náà fẹ́ fi rà ní bí ìṣìnà náà fẹ́ fi ṣe ní orí díẹ̀ owó náà wá ra nǹkan ní atẹ́gùn Islam bó bá fẹ́ tajà ọjà rẹ̀ owó rẹ̀ gbogbo ohun tó bá fẹ́ ta nínú Islam kí ni ọ̀hún gbọ́dọ̀ ti wà lọ́wọ́ rẹ̀ o gbọ́dọ̀ jẹ́ propriétaire o gbọ́dọ̀ ní titre de propriété nǹkan tó fẹ́ tà bó o bá tí ní o lè ta ọmọ ìyá mi wọ́n wá ra nǹkan nínú atẹ́gùn nǹkan tó tó ara gan kò lórúkọ owó ọ̀hún tó kó kalẹ̀ kò síbi tí ń lọ ọmọ ìyá mi tẹ́tẹ́ ni má jẹ́ àtàrà wa jẹ ọlọ́run ní tó bá ti ṣe àwọn ọlọ́run ọba sáà ti túbá àforíjì ọ àmọ́ wọ́n tó bá kọ̀ tó túbá o wattaqun nara allati u'iddat lil kafirin ẹ̀bẹ̀ wọ náà ọlọ́run ọba tó ṣe wípé òun la pèsè kalẹ̀ fún gbogbo ẹni tó bá ṣe tí kúnkún sáwọ́ ọlọ́run ọba ẹ̀yin ò bá jẹ́ ohun tí a ní ká pẹ́ra wa kéèsì lọ́jọ́ tèmi àwọn ọ̀dọ́ o pípọnú owó olówó lànà àwọn nǹkan owó èlé pàdé àti wọn nǹkan tó jọ bẹ́ẹ̀ ó ti kó bá wọn ẹ má jẹ́ káwa náà káwa ṣe ẹ̀rọ ẹ̀kan náà nítorí ọlá tẹ̀rí yẹn ọ̀dọ̀ ọlọ́run ọba ló wà ọlá ọ̀dọ̀ ọlọ́run ọba ló wà kò síyàn kan tó nọlá lọ́dọ̀ àyàfi ọlọ́run ọba ọlọ́run kó kọ́lá gidi tì wá tó bá rí bẹ́ẹ̀ yẹn màá yá mi chers frères en Islam. Aujourd'hui, nous allons nous entretenir sur l'intérêt usuraire. Chers frères en Islam, nous allons remarquer de nos jours que beaucoup de jeunes se sont déjà investis dans le domaine de Bitcoins, du trading, du prêt, des prêts à la banque pour pouvoir lancer leur entreprise, etc. Mais le musulman doit faire très attention par rapport à cela. Le musulman doit faire très attention par rapport à cela. Et nous remarquons aussi des gens qui, au cours de leur commerce, bénéficient, ils font des bénéfices de trop. Cela n'est pas du tout une bonne chose en islam. Alors, chers frères en islam, Allah nous dit, Ya ayyuhalladhina amanu taqullaha wa dharu ma baqiya min ar-riba in kuntum mu'minin. Si vous êtes croyants sincères, délaissez l'intérêt usuraire. Alors, il ne sert à rien pour un musulman de prêter de l'argent à autrui
et de prendre de l'intérêt dessus. C'est riba. Allah dit que ce n'est pas bien. D'accord? Il ne sert à rien à un musulman de vouloir passer une transaction et de faire un bénéfice de trop. À telle enseigne que celui qui a acheté ce bien ne pourra plus bénéficier de cela pleinement. Exemple, tu achètes un bien. On t'a déjà vendu ça au prix le double ou le triple. Et toi, tu vas au marché, tu es capable de rentabiliser. C'est riba. Il faut que nous évitons cela. Allah ne veut pas cela pour nous. Allah nous dit, Ya ayyuhalladhina amanu, la ta'kulu riba adha'afan mudha'afatan, wattaqullaha la'allakum tuflihun. Allah nous dit, vous qui avez cru, évitez de consommer le riba, évitez de pratiquer le riba, évitez de pratiquer le riba à telle enseigne que vous voulez multiplier très rapidement votre fortune de façon exagérée. Il nous dit, wattaqullaha la'allakum tuflihun. Vraiment, craignez Allah si vous voulez réussir. Alors aujourd'hui, nous pensons que en consommant riba, en faisant trading, en faisant tout ce que Allah a interdit là, nous allons vite réussir. Mais c'est faux. Allah nous dit attention, cela ne va pas vous permettre de réussir. Allah nous dit craignez, d'accord, le feu qui a été préparé, qui a été réservé pour les mécréants, pour tous ceux qui ne vont pas suivre la prescription divine. Vraiment, c'est le feu d'Allah qui les attend. Qu'Allah nous pardonne, chers frères et sœurs en islam. Le frère Mohammed sallallahu alayhi wa sallam nous dit, il a été maudit. Le prophète a maudit qui? Celui qui a riba, celui qui consomme l'intérêt usuel. Et celui qui donne l'intérêt usuel à une autre personne pour que cette personne en consomme. Et le secrétaire ou la secrétaire qui est là et a écrit les transactions lors de la transaction. Et aussi les témoins, et les témoins, ceux qui étaient là témoins de la transaction qui entre dans le cadre de l'intérêt usuel. Et il nous dit, ils sont tous égaux. C'est la même punition qui sera appliquée à eux tous. Chers frères et sœurs en islam, évitons au maximum, d'accord, de consommer l'intérêt usuel. Aujourd'hui, nous allons remarquer que tout le monde fait marketing réseau, tout le monde fait trading, tout le monde fait bitcoins, tout. Attention, la vente en elle-même en islam n'est pas illicite. La vente n'est pas illicite. Mais toute vente n'est pas licite. Je reprends. Vendre, ce n'est pas haram. Mais ce n'est pas toute vente qui est autorisée. C'est-à-dire quoi? Il n'est pas autorisé de vendre l'alcool. Il n'est pas autorisé de vendre de la drogue. Il n'est pas autorisé de vendre tout ce que l'islam a refusé. D'accord? Donc ce n'est pas toute vente qui est autorisée, qui est licite. De la même manière, ce n'est pas tout trading qui est licite en islam. Lorsque tu es associé, partenaire d'une entreprise où tu achètes des actions, tu connais ce que fait l'entreprise. D'accord? L'entreprise vend tel produit qui n'est pas haram. Et maintenant, tu as des actions dans cette entreprise, ce n'est pas haram. Mais toi, tu ne connais rien de l'entreprise. D'abord, il n'y a même pas un produit physique à vendre. C'est de l'imaginaire. D'accord? C'est de l'algorithme. D'accord? Que vous achetez. Vous ne connaissez pas le produit. Vous ne savez pas ce à quoi va servir l'argent que vous avez investi. Et vous espérez gagner de l'argent. Mais n'oubliez pas que lorsque vous gagnez de l'argent, il y a des gens qui sont en train de perdre de l'argent. Ça, c'est riba. Allah n'autorise pas ça. Qu'Allah nous facilite la compréhension de ce message qui nous éloigne de la consommation de riba. Inch'Allah. Qu'il nous compte parmi ceux qui écoutent sa parole et s'évertuent à l'appliquer de la meilleure manière. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.